ṣé ọmọ ọlọ́fà mọ̀jọ̀ lọ́la lọ́mí ọmọ abísújó kọ ìwọ làmí kémi là ọ́ ìjàkadìkadì lóru Ọ̀fà ìjà kan tí wọ́n jà lọ́fà lọ́la lọ́mí wọ́n ló ṣojú ta ni wọ́n ló ṣojú poro nínú oko wọ́n ló ṣojú ebè lọ́fà wọ́n ló ṣojú akúnlẹ̀yìn rárá àti iro tó bólóko dọ́gba kí wọ́n lákúnlẹ̀yìn rárá eléyìí tó bólóko dọ́gba ṣé bá nà mọ́ ni òun láti ro tó bólóko dọ́gba ìbá ṣojú ọlọ́fà ìbá làwọn ọmọ láàrin búre ikán gbọ́dọ̀ jù kàn bí kan bá jù kàn nílé ọlọ́fà òkun ni kó wọ́n rorò abilọ́fà abilọ́fà o abilọ́fà o. Mo fi eléyìí mo dedicate fún àwọn èèyàn mi tó wá láti ìlú Ọ̀fà. Ìṣọ̀kan, ìfẹ́ kan, one love.